bí Yorùbá bá tu ìyá adìyẹ sẹ́ńkùlé ọkùnrin kan, kí ni àrokò yìí túmọ̀ sí nílẹ̀ Yorùbá? Àríyáyá ń ti yá, àríyọ̀yọ̀ ń ti yọ̀, iná ní ṣàyáná, orí ní pàtẹ aṣọ, ọrùn apàtẹ ẹ̀lẹ̀kẹ̀. The Yoruba Social Arena gẹ̀gẹ̀gẹ̀ lágbédè àti àṣà Yorùbá lárugẹ. Mo kí yín kábọ̀ sí ìkànnì wa, ìkànnì yín The Yoruba Social Arena, ibi tó ṣe wípé wọ́n á mú yangàn lèdè àti àṣà Yorùbá. Abala àrokò náà la wà báyìí, ibi ni a ti ń kọ́ra wa ní ọ̀nà mìíràn tí Yorùbá ń gbà sọ̀rọ̀ láì lo ọ̀rọ̀ ẹnu, ìyẹn ní ayé àtijọ́. Bí Yorùbá bá tu ìyá adìyẹ sẹ́ńkùlé ọkùnrin kan, kí ni àrokò yìí túmọ̀ sí nílẹ̀ Yorùbá? Yorùbá tí wọ́n bá tu ìyá adìyẹ sẹ́ńkùlé ọkùnrin kan ní ayé àtijọ́, èyí túmọ̀ sí wípé wọ́n ń ṣe ìkìlọ̀ fún ọkùnrin náà kó jáwọ́ níbi ìbáṣepọ̀ tó ń ní pẹ̀lú obìnrin olóbìnrin. Ìkìlọ̀ lélẹ́yìí jẹ́ fún ọkùnrin tó ń bá ìyàwó níyàwó ní ìbáṣepọ̀ kó jáwọ́ níbẹ̀ kó má bàa kan ìdí nínú iyọ̀. Mi ì lérí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Ààrẹ Mujib ọmọ ajé, omi ni finest, omi ni black, omi ni directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà jù tí ń bo nílé mọ̀ lẹ́rù, gbẹdẹmọkẹ òòṣà tí ń dẹ́rù bójó, afínjú ọmọ Yorùbá tí ń gbélé Olódùmarè, ẹ̀jẹ̀blẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.